Àwa ṣé nǹkan tí mo sọ ti yé yín bẹ́ẹ̀. Ti yé mi ẹ má wọ ti yé mi. So ẹ má jẹ́ káwọn láì sí yín yẹn ẹ má yẹ kó wọnú ara wọn. So tí n bá ti pè Tó ti débi pé kó wá yẹn ó ti yé yín nǹkan tí mo sọ ti yé yín. So ẹ̀yẹ kàn fi ibẹ̀ yẹn lẹ̀ ẹ máa kàn fún wa ní reaction yẹn. àwọn ẹ̀dítọ̀ ló máa gbé òrìṣà yẹn wá. Àwọn ló máa gbé òrìṣà yẹn Ó yẹ sí. jẹ́ ká rò. Oya, are you set? I'm set us. Camera rolling. Action. erékọ́ndé èrùwàdé ìgbárùmọ̀lẹ́ndé ẹ̀yìn ìyá mi ò pàtó ọ̀là kí alágbogbo darúgbó aṣọ má balẹ̀. ó ní yọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà òrìṣà kúdẹ̀ tí o ìwọ́n mo sá wá bá lónìí kó jẹ́ mi bí n bá ti pè ọ́ kó ta tí wèrè báyìí kó jẹ́ mi tó ti tarí tí wèrè ń tèkú télé abiyamọ ò ní gbé fún ọmọ rẹ̀ kó má ta tí wèrè. òrìṣà kúdẹ̀ tí o àkọ́kọ́ rẹ̀ rèé o òrìṣà kúdẹ̀ tí o ẹ̀kejì rẹ̀ rèé o tí n bá pè ọ́ lẹ́kẹta tó jajẹ́ kó de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ òdàbù tó jẹmọ̀jẹmọ̀ ó dà láǹgbá tí ń jẹ lẹ́bàá ògiri. òrìṣà kúdẹ̀ tí o. Wetin be Jesus.